Agbeni kan. Ṣé wọn náà rí bá ìlú Abidjan la wà yìí? Láti rí. Ọ̀tọ̀ Ọlọ́run Abidjan la wà. Fi máa tó wà lọ́hùn fún mi. Rárá, máa wọ̀ lọ́wọ́. Wọ́n ti rí báyìí, Abidjan la wà yìí. Àti nǹkan táwọn afáàjà mi máa ń ṣe ní Nàìjíríà. Wọ́n ti rí gangan. Òyìnbó náà ṣe, it's not easy. It's not easy. Wọ́n ti rí báyìí. Wọ́n tó wà l'Abidjan, wọ́n náà ètè máa bọ̀. Ètè, wọ́n náà wàá gba tiẹ̀ kó tó tán. Wọ́n á ń gbọ́ ọṣẹ bìsàbìsà. Mo nìyí o, ìlú Abidjan la wà, orí mo sì ń làágùn. Ọtí rí báyìí, máa bọ̀ ìlú Abidjan la wà yìí. Wọ́n náà ètè máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀. Ọtí rí báyìí o. Ọtí rí báyìí. Wọ́n náà wá níbẹ̀ àwọn èèyàn tó dúró táwọn náà retí bàbá nìyẹn. Bàbá ti wà nílé, bàbá ti ń dá èèyàn lò lọ́wọ́. Ọtí rí báyìí. Wọ́n náà máa bọ̀. Ọrí báyìí, ọmọ ọba nu. Kò easy o. Táwọn gbọ́ it's not easy. Táwọn gbọ́ kò easy. Nìyẹn. Ọtí rí báyìí. Ìwọ náà bàbá ti dé, aṣọ fún yín, bàbá ti dé, bàbá ti ń dáhùn èèyàn lóhùn. Ìwọ náà wo eléyìí. Ọṣẹ ọ̀la lélẹ̀. Ẹ téèyàn fi ń di olówó, téèyàn fi ń dọlọ́rọ̀ tí bàbá wa Suleiman Ẹgbẹ̀jì tí wọ́n sì ìlú Abidjan la wà tí ń dáhùn èèyàn lóhùn lọ́wọ́ báyìí. Wọ́n ti rí. Kò sí tó kàn, àwa ni mo ti di kíní ìwọ lọ́mọ. Yorùbá ní ìdí sí ẹni láti mọ ní lọ́lẹ̀. Iṣẹ́ bàbá mi rèé. Ìjọba kí iṣẹ́ bàbá mi ìwọ̀n fi pamọ́ òní. Ìwọ náà ètè ṣe tiẹ̀ o. Ìwọ náà wà. Ìwọ náà wà gbá ọtí rí. Ọtí rí báwọn. Ìwọ náà rí báwọn. Mo gbọ́dọ̀ ná ọwọ́ mi. Mo fẹ́ nu ọwọ́, mo fẹ́ gún dáadáa. Wọ́n gbọ́ mo fẹ́ gún dáadáa. Mo fẹ́ jà dáadáa. Kókó náà. Èmi ò rí irú ọdún eléèrí o. Láti rí báyìí. Ìwọ náà wá. Ìwọ náà wá sí tiẹ̀. Ṣé ra product wa? Àwọn product wa láti jọ mi. Alright, kò sí wàhálà. Ẹ wọlé. Wọ́n ti rí báyìí, àwọn èèyàn ti ń wọlé. Wọ́n ti ń rí bàbá. Ìwọ náà dìde ńlẹ̀. Gbéra. Àbáwọ̀ gbéra. Wọ́n sùn gbéra. Bó ṣe rí, wọ́n ní àtúnṣọ yẹn. Bàbá ti wà nílùú Abidjan. Ẹ wo.